Ní Àkókó generally, a ní àwọn èdè tó lọ bí 15, ṣùgbọ́n èmi fẹ́ràn èdè mi. Mo fẹ́ràn èdè Ẹpìnmì-Àkókó. Kò síbi tí mo lè bá ara mi. Ọmọ Ẹpìnmì-Àkókó ni mí. Mi fẹ́ràn èdè mi. Ọmọ Ìṣẹ̀wù ilẹ̀ ńlá orí mi yìí. Ọmọ rẹ̀ sẹ́mìmẹ̀sì wá èjì mi. Mi fẹ́ràn èdè mi. Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Jumoke Olotu. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹpìnmì-Àkókó ní àdúgbò Ìṣẹ̀wù. Mo wá láti ìjọba ìbílẹ̀ Àkókó South East ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀mẹ́ òbí ẹ̀. Ọ̀rá òrùn ẹ̀. Bọ́sẹ̀ mẹ́ òde ọ̀sẹ̀ vìjì. Òde ilé. Okay. Ó bá mi rí Jumoke. Ìwọ wá mi rí Olótù aládùúrà. Òde Ọbáyàn. Ó ra mi rè fìjì. A ní àwọn ìlú kéékèèké tí wọ́n súnmọ́ ara wọn tí wọn kò sì gbọ́ èdè ara wọn. Bí àpẹẹrẹ, Ẹpìnmì súnmọ́ Ìṣùwà ṣùgbọ́n wọn ò gbọ́ èdè ara wọn. Ẹpìnmì súnmọ́ Ìpè, wọn ò gbọ́ èdè ara wọn. Ìṣùwà ó súnmọ́ Ìfira, wọn ò gbọ́ èdè ara wọn. Àwọn ìlú kéékèèké tá a súnmọ́ra wa, èdè wa yàtọ̀ síra, ó yàtọ̀ gédégbé síra wa. Bí àpẹẹrẹ, Ẹpìnmì ń pe omi tí gbogbo Yorùbá ń pè ní ìrò. Ìṣùwà ń pe omi tí gbogbo Yorùbá ń pè ní òzò. Tí èèyàn fẹ́ ní pé kíyàn kí ó bomi fún mi ní èdè Ẹpìnmì, tìrò náà mi. Ìṣùwà ní tòzò náà mi. So èdè wa ó yàtọ̀ gédégbé síra wa, a sì súnmọ́ ra wa, a kò sì gbọ́ èdè ara wa. Mo fẹ́ràn eré ìbílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn eré ìbílẹ̀ tí mo nífẹ̀ẹ́ ni tíyàn bá ṣe nǹkan, tá fẹ́ kíyàn pé ó kú ayẹyẹ, a ní wá rí báríkà o. Wá rí báríkà o. Wá rí búrẹ́dẹ̀ vọ́n wá rí báríkà. Wá rí búrẹ́dẹ̀ vọ́n wá rí báríkà. Wá rí báríkà o. Wá rí báríkà o. Wá rí báríkà o. Báríkà o. Báríkà o. Búrẹ́dẹ̀ vọ́n báríkà. Búrẹ́dẹ̀ vọ́n báríkà o. Báríkà o. Ṣé pé mo lo wá ìbáríkà gbà pé wá jẹ́ kí ó túmọ̀ sí èèyàn tó pọ̀, wú jẹ́ èèyàn kan. So wá ìbáríkà yẹ pé mò ń sọ orin yẹn tọ́ka sí àwọn èèyàn tó pọ̀ pé wọ́n kú ayẹyẹ òní. Wá rí báríkà, ó kẹ́ kú oríire, ẹ dá ọjọ́, búrẹ́dẹ̀, ẹ̀dẹ̀ jẹ́ ọjọ́. Ẹ̀dẹ̀ jẹ́ ọjọ́ pé ọ̀dá ọjọ́ pé ọjọ́ kò báríkà kan tó yẹn túmọ̀ sí ni. Wá rí báríkà o. Wá rí báríkà o. Wá rí búrẹ́dẹ̀ vọ́n wá rí báríkà. Wá rí búrẹ́dẹ̀ vọ́n wá rí báríkà. Wá rí báríkà o. Wá rí báríkà o. Wá rí báríkà o. Ní Àkókó generally, a ní àwọn èdè tó lọ bí 15, ṣùgbọ́n èmi fẹ́ràn èdè mi. Mo fẹ́ràn èdè Ẹpìnmì-Àkókó. Kò síbi tí mo lè bá ara mi. Ọmọ Ẹpìnmì-Àkókó ni mí. Mi fẹ́ràn èdè mi. Ọmọ Ìṣẹ̀wù ilẹ̀ ńlá orí mi yìí. Ọmọ rẹ̀ sẹ́mìmẹ̀sì wá èjì mi. Mi fẹ́ràn èdè mi. Tí èèyàn á fẹ́ ṣe ìgbéyàwó àbí ṣe ìdáná, mo nífẹ̀ẹ́ sí orin lọ́pọ̀lọpọ̀ tí àwọn obìnrin lè máa ń kọ. Orin náà lọ báyìí wípé Mariduji Mariduji o. Mariduji Mariduji o. Maria Romo, Maria Romo,
marire mama mariduji yo mariduji iwa ewe mariduji e mariduji e mariduji e mariduji e mariduji e imariya romo iwariya romo marire mama mariduji yo mariduji e. Orin yìí túmọ̀ sí pé àwa ti dé, àwa ni ó ní ọmọ, ẹ̀yin kọ́ ni ó ní ọmọ, àwa tá a ní ọmọ àti gbọ́mọ wá, àwa ti dé, àwa ọmọ Ìṣẹ̀wù, àwa ti dé. Ẹ lè sọ wípé tẹ́wà fẹ́ sọ pé ẹ fẹ́ lọ sí Ẹpìnmì pé méyì Ẹ̀wẹ̀wù, ìyẹn túmọ̀ sí wípé mo lọ sí Ẹpìnmì, Ẹ̀wẹ̀wù, mo lọ sí Ẹpìnmì. Àwọn ọdún tí mo gbọ́njú bá ní àdúgbò ní Ẹpìnmì-Àkókó níbi tí a bí mi sí, ọdún Ìjẹṣu. Ó jẹ́ ọdún tí ó lárinrin lọ́pọ̀lọpọ̀ torí nínú ọdún yìí ni a máa ń jẹ iṣu tó pọ̀ àti iyán. Ó jẹ́ ọdún tó máa ń jẹ iṣu, and ọbẹ̀ tí àwọn òbí mi fẹ́ràn láti máa sè lọ́pọ̀lọpọ̀ ni ọbẹ̀ Ìṣápá. Àti pé ní inú ọdún yìí a máa lọ sí ilé ọba láti lọ ṣàjọyọ̀ ọdún Ìjẹṣu. Ọdún tí mo tún gbọ́njú bá tí mo máa fẹ́ràn lọ́pọ̀lọpọ̀ ni ọdún Àjíǹde, torí ó yẹ ọdún tí mo fẹ́ràn lọ́pọ̀lọpọ̀ tẹ́. Lẹ́yìn ìgbà tí a bá tán tó máa ṣe ọdún yìí, a máa ń go orí òkè tó máa pè ní Ọ̀họ̀, orí òkè Ọ̀họ̀. Orí òkè yìí ọ̀pọ̀lọpọ̀ ìkan ló wà ń bẹ̀, ilé tí a fi òkúta kọ́, odò tí a máa ń pè ní odò Ìbejì. Mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀ láti máa lọ sí odò méjì ní ìlú yìí. A ní Ògbú Òkè àti Ògbú Ìsàlẹ̀. Mo nífẹ̀ẹ́ láti máa lọ sí odò Ògbú nígbà ọ̀gbẹlẹ̀ torí ó jẹ́ ibi tí àwọn ọmọdé fẹ́ràn lọ́pọ̀lọpọ̀ láti lọ máa ṣeré. Nígbà tí omi kò bá sí nígbà ọ̀gbẹlẹ̀, àwọn ọmọdé nífẹ̀ẹ́ láti máa gbẹ́ inú odò yìí láti lè máa wá omi jáde, and omi tó bá jáde láti inú kò dá àwọn kékeré bá gbẹ́, ó máa ń mọ́ ju omi tó wà nígbà tí odò bá kún. Ní ìjọba ìbílẹ̀ Àkókó South East, a ní Ẹpìnmì-Àkókó, a ní Ìṣùwà, a ní Ìfira, a ní Ìpè, a ní Sósan. Yorùbá ni ó pa á papọ̀ ní Àkókó, olúkálùkù ní èdè tiwọn. Mo fẹ́ gbà á níyànjú pé ó dáa ká máa lọlé, ó sì dáa kí a máa gbé èdè wa ní àrùgẹ. Kò síbi tá a ti bára wa, ẹ má jẹ́ ká fi èdè wa ká fi pamọ́. Ẹ jẹ́ ká máa fi èdè wa hàn bí tá ti pé ibi báyìí mo ti wá. Ẹ má jẹ́ ká máa gbé pamọ́. Ọ̀húnrìn má èyòdé, òrẹsẹ̀ mari bọ̀ wá èjì mari, má èpin èdè mari ni ọ̀rasẹ̀ ọ̀hún èdè mari, má èpa èdè mari náà ní ọ̀rẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ mi rè fìjì o, ọ̀rẹ́dẹ́dẹ́dẹ́ mi rè fìjì ọ̀hún. Nítorí gba níyànjú níwé mari èyòdé dáadáa, mari èpè èdè mari dáadáa ọ̀hún rìn wà inú ṣàwá. Ó dàbọ̀.